jíjí tí mo jí lónìí, olúwa agbára mi kọ́. Bí mo ṣe wá ń jáde lọ lónìí, bàbá Májèé fẹsẹ̀ kọ. Kápá ọ̀tá máka mi, kí n má fẹnu kọ. Kájẹ́ wọlé tó mú wá tọ́tún tó sì. Kí n rówó ná lásìkò, kí n má tàràkà kí n tó jẹun.